president. He must Mali Amaluabi ni wa agidija bo ni ta kuri awa ni yen e sa be yin ni o ya baba wa gbe ri yen si ko ati baba wa adun. God bless you. So son olori kan ni BBC News no asiwa na yeah BBC News Yoruba awa ni office gobino ipinle Ondo ke be se olori foran yin lati wa wo bi nkin lo yen reality Yoruba Nation ti won se fun Sunday Igbo gege bi a so lekun eh o se awon to se wo de yin na everybody so won ti bere ni lati o garage wa si office gómìnà nílùú Àkúrẹ́. Office gómìnà náà wà báyìí o, tí wọ́n sọ wípé àwọn fẹ́ bá gómìnà ní Domitor ọ̀rọ̀. Ìlú Àkúrẹ́ ni àṣewàyò ní ọ́fíìsì gómìnà nílùú Àkúrẹ́, níbi tí àwọn tó ń ṣe ìwọ́de fún ìtúsílẹ̀ Sunday Igbòho ti wá sí ọ́fíìsì gómìnà láti wá fi ẹ̀hónú ọ̀wọ̀ nípa ìdí tí wọ́n ṣe ń ṣe ìwọ́de yìí ní sáà yìí. Arákùnrin ọ̀gá DPO ìyẹn ti A Division ni ó ń bá wọn sọ̀rọ̀ báyìí níwájú ọ́fíìsì gómìnà Oluwaro Tini Akeredolu. Ní àṣùwà yìí lórí ìkànnì BBC News Yorùbá náà, ibi tá a sì ń wíra ìwọ́de tí wọ́n ń ṣe fún Sunday Igbòho tí ó wà ní Yamo ní Benin Republic. Ìdí yìí ni àwọn iléeṣẹ́ ń ṣe ìwọ́de pé kí wọ́n tú sílẹ̀ nítorí pé wọ́n sọ pé oúnjẹ àfẹ́tọ̀ ọmọ Yorùbá ni. Ìlú Àkúrẹ́ náà ni àṣewà yìí o, ní ọ́fíìsì gómìnà ìpínlẹ̀ Ondo, níbi tí àwọn tó ń ṣe ìwọ́de àwọn ẹgbẹ́ ọmọ Yorùbá pẹ́pà jọ ọ̀bẹ̀lágbé àwọn ọmọ ẹgbẹ́ àwọn Yorùbá Nation ni wọ́n ti wá ṣe ìwọ́de tí wọ́n wá sí ọ́fíìsì gómìnà láti fi ẹ̀hónú wọn nípa ipò tí olórí Sunday Igbòho wà ní ilẹ̀ Benin Republic. Àwọn tó ń jẹ Nàìjíríà ní inú wọn bẹ́ẹ̀ nílẹ̀. Yóò fi lára lọ́wọ́ ìbẹ̀rẹ̀ ìjẹ́rú. Ìfilẹ̀ Yorùbá kan lájọ wà. Gbogbo wọn dé kò tún níbi. Nàìjíríà ẹ̀kọ́ bàbá àti àjọ ọjọ́ ọjọ́ ọ̀la. Ẹ jẹ́ kọ́ mọ Yorùbá rọ̀ lọ́wọ́. Kí gbogbo ọ́ lè rọrùn pẹ̀lú. Báyọ̀ wá tán.
So, ni office gomina ti awa ina ni awon to n fi orina yin on record den to ma wa ba won soro lati ba iwonu won ilu akure ni asiwayo ni office gomina ipinle ondo ibi ti awon oluwode ti won ja fun ominira ati itusile oloye sunday igbowo ti kora jopo lati wa ri gomina lati wa ba gomina soro nipa idi ti won fe fi iwonu won ni osan yi asalaye fun ile kan pe iwonu fe iwonu won ibere ni agbegbe old garage nilu akure lebe ti won ti ko rajo lati ijoba ipinle mekitilogun to wa Londo state yin ye ti local government areas ni we want to ko ra wonjo lati wa fenu lati fi wonu won nigba ti won ti rin kakiri gbogbo ilu akure lati old garage soja oba de nepa de alagbaka na ni won fi kale si office gomina nibi ti won lero pe gomina pile ondo tabi asaju e tabi asoju e ma ba won soro nipa ironu won akure ni awa yo ni office gomina ipinle ondo oluwa o ti makeredolu ibi ti awon
so on ja fun Yoruba nation ti se iwode ti won ti wa ri gomina lati fi ehonu won lati salaye fun idi ti won se fi ehonu won ni eni on reti ki gomina tabi asoju e wa ba won soro pe o di pe won ma pari iwode ti eni Hey, Jolie! Hey, Jolie!
pọ̀ láti Ondo. Pàtàkì ló dá wa sí iwájú gómìnà wa Abẹ́dọ̀ yọjú sí wa láti wá rí wa. A ní ọ̀rọ̀ pàtàkì nípa ọ̀rọ̀ wa, ẹni wa, bàbá wa, èèyàn wa, akọni wa, hero wa, Sunday Ọmọdé Ẹmọ Ìgbòho Òòṣà, tó fọ ipa wa Akérèdọ́lù, òwò ṣe alága àwọn gómìnà ní dédédé Yorùbá láti bá wa mú wọ́sowọ́pọ̀ náà jọ jíròrò bá tí a ṣe bá wa yìn ènìyàn wa. Ọ̀gá wa nọ̀ Sunday Ọmọdé Ẹmọ Ìgbòho dá ètò ṣe kérésìmesì dáa lè bá wa yíyan ní kíákíá dáa lè bá wa gbìmọ̀ dáa ṣòwọ́pọ̀ a fẹ́ rí iṣẹ́ wọn àkókò ti tó láti fọ dáa yíyan. Sunday Ìgbòho èyí ṣe kírímínà èyí ṣe báńdíìtì èyí ṣe tẹ́rọ́rìsì ẹ̀tọ́ ẹ̀ ó nìyí jàkó yìí ẹ̀tọ́ dédéèdè wádìí ní dédéèdè wọn bá ṣe ọmọ Yorùbá dá ṣe ọmọ Yorùbá àtàtà dédéèdè wá ní jàkó yìí tó pẹ̀lú ìdí èyí báwa Akérèdọ́lù Àkẹ́tì lójọ́ nínú ọlá ńlá ẹ̀ tó yàwó fọ́ ẹ̀ ṣe ọmọ àlè ọmọ ọkọ èyí dolé bá wa jáde ní kíákíá ló jáde sí wa dolé wa bá wa bá tí a ṣe yìn Sunday Ọmọdé Ẹmọ Ìgbòho bó ti a bá wa ṣe dáa yìn lò ní kíákíá òní àwa sáwa sábàra fún yìí. So, ìlú Àkúrẹ́ ni a ṣe wà yìí o ní ọ́fíìsì gómìnà ìpínlẹ̀ Ondo. Ẹ ṣe gan, orúkọ tèmi ọmọ Luka ni o. Ọmọ Luka kí ni orúkọ yìí? Ọmọ Luka. Ok, ẹ fẹ́ mú ọ délẹ̀ délẹ̀. Fúnni. Sọ ọmọ Jowo, is my name. Àwọn èèyàn ń pè mí lọ́mọ Luka. Ẹ jọ fún àǹfààní àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa. Ẹ ṣàlàyé ìdí tẹ̀ ṣe ẹni ṣe ìwòrán ìlú àkọ́kọ́ yìí. Ẹ ṣe. Ìdí tí a fi wà ń bí ọ̀pọ̀lọpọ̀ ẹyin tí ẹ̀ ń wò wá lẹ mọ̀ sí. N ta torí ẹ̀ wá, òun ni wípé ẹ̀gbọ́n wa, èèyàn wa, ọ̀rẹ́ wa, bàbá wa, Sunday Adeniyi Adeyemo, tí àwọn orílẹ̀-èdè Bẹ̀nẹ́ mú lọ́nà àìtọ́, eléyìí ń bà wá lọ́kàn jẹ́. Ìdí tó dẹ̀ fi rí bẹ́ẹ̀ ni wípé Sunday Adeyemo, ihun tí ọ̀pọ̀lọpọ̀ ò lè sọ lọmọkùnrin yìí ló bá wọn sọ. Ihun tí ọ̀pọ̀lọpọ̀ ò lè sọ ló bá wọn sọ jáde. Ọ̀pọ̀lọpọ̀ wa là ń ké nínú ilé ṣùgbọ́n tí ìjọba ò gbóhùn wa. Nígbà tóhùn jáde tó sọ̀rọ̀ ìjọba gbọ́hùn tó sọ. Ó dẹ̀ yẹ kí ìjọba gbègbésẹ̀ lé lórí láti àdírẹ́sì ẹ̀ bóyá ó yẹ kó rí bẹ́ẹ̀ tàbí kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀ níṣẹ́ náà lọ ń kógun jà Sunday Ìgbòho. Ẹni tó dẹ̀ ń kógun jà Sunday Ìgbòho àwa ló ń kógun jà. Ìdí tá dẹ̀ fi wálé ni wípé wọ́n mú sí orílẹ̀-èdè Bẹ̀nẹ̀. Wọ́n mú sí orílẹ̀-èdè Bẹ̀nẹ̀ Republic. Mímú tí wọ́n dẹ̀ mú síbẹ̀ a lérò wípé ó yẹ kó rí bẹ́ẹ̀. Torí wípé gbogbo ìwádìí tí wọ́n ṣe tí wọ́n sọ fún wa níbẹ̀ kò lẹ́sẹ̀, kò rìnrìn náà àìtọ́, kò dàlúrú, kò pààyàn, kò lu jìbìtì, kò jalè, kò fọ́lé onílé, kò gbalẹ̀ onílẹ̀, kò díya, kò fipá bá nílò. Oníṣòwò ni, ó dẹ̀ ń ṣòwò ẹ̀ jẹ́jẹ́. Fún ìdí èyí, wọ́n ti fi ìyà jẹ ọmọkùnrin yẹn kọjá bó ṣe yẹ kó rí. Wọ́n ti jó ilé ẹ̀ kíní, wọ́n jó ilé ẹ̀ kejì. Wọ́n lọ sí inú ilé ẹ̀ kẹta, wọ́n ba gbogbo ibẹ̀ jẹ́. Wọ́n tún pààyàn sí lọ́rùn láì ju ọjọ́. Àwọn tí wọ́n pa ta ló mọ àǹfààní tí wọ́n lè ṣe fún ìran Yorùbá. Wọ́n pa wọ́n dànù
lẹ́yìn náà orílẹ̀-èdè Benin wọ́n mú Nàìjíríà ò dẹ̀ ṣe anything. Káti ẹ̀ fi Nàìjíríà sílẹ̀ Yorùbá kí ló dé tá à ń wo àwọn ọmọ tiwa níran kí ló dé ẹ̀yin bàbá wa tẹ́ ń wò wá níran Yorùbá ẹ má gbàgbé o orílẹ̀-èdè làwọn adẹ̀ ń ka news o Pantami America sọ wípé terrorist ni Nàìjíríà ò rí kankan fi ṣe o Gumi ojojumọ ló ń declare ẹdẹ ń rí wípé ó sọ fún yín pé òun lòun ṣàgbọ́dẹ pa fún bandit àwọn tó ń pààyàn nínú igbó Nàìjíríà ò rí kankan fi ṣe o Sunday Igbòho tí yóò lẹ́sẹ̀ tó sọ wípé ẹ má pa àwọn èèyàn mi mọ́ ẹ má pa àwọn èèyàn mi mọ́ enough is enough òun gangan lẹ wá rí pé ó yẹ kó wà lẹ́wọ̀n ọmọ Yorùbá ìdí tá a ṣe wá síbí léde nìyẹn pé ká wá bá gómìnà wa sọ̀rọ̀ àwa dẹ̀ mọ̀ pé gómìnà wa a sì máa tún ọ̀rọ̀ yẹn sọ tí ẹni tó ń rán bọ̀ tó bá débi gómìnà wa ò kì í pamọ́ sábẹ́ ẹ̀ka kan mo dẹ̀ gbàgbọ́ pé wọn ò mọ̀ nípa ohun tó ṣẹlẹ̀ torí tó bá mọ̀ nípa ẹ̀ wọ́n á ti gbé ìgbésẹ̀ ìyẹn ló mú wa wá bí lénìí wípé o gómìnà wa Akérèdọ́lù ọdún ayọ̀ gẹ́gẹ́ bí alága fún gbogbo gómìnà ní ilẹ̀ Yorùbá afẹ́ kan pé gbogbo gómìnà tó kù tí wọn ò bá lè lọ sí Benin ẹ jẹ́ kí wọ́n fi ọwọ́ wọn kọ̀wé kí gbogbo wọn sàyẹn pé Igbòho ọmọ wa ni kì í ṣe jàbùdà kì í ṣolè ẹ bá wa tu sílẹ̀ ó dá mi lójú wípé orílẹ̀-èdè Benin wọ́n máa gbọ́nà lẹ́tà yẹn kí ló kàn lẹ́yìn ìwọ́de tẹ́ ṣe yìí lẹ́yìn ìwọ́de bá ṣe ń tó kàn a nílò láti sọ ṣùgbọ́n kinní kan la fẹ́ fi dá yín lójú pé a kì í ṣoní jàgídíjàgbé a kì í fa wàhálà àbá máa lè ní wá àbá máa lè ní wá kí ni wá ẹ̀sọ́ dáadáa kí ni wá ọmọlúàbí ni wá wọ́n bí wa wọ́n kọ́ wa àbíra àtúntúnra wa bí àtúnra wa kọ́ ní tá a bá máa ṣe lẹ́yìn ìwọ́de yìí a nílò láti sọ sí gbangba ṣùgbọ́n ó dá wa lójú pé tí ẹni tí gómìnà ń rọ́bọ̀ tó bá ti débí tá a bá ti address ó gbé ọ̀rọ̀ wa dé ọ̀dọ̀ wọn ó dá wa lójú pé wọ́n máa gbé ìgbésẹ̀. Apapọ̀ ẹgbẹ́ Yorùbá. Àṣẹ̀gbọ́ wọ̀ lẹ́nu olùdarí àwọn tó ṣe ìwọ́de náà ìyẹn Victor Mojowo tó jẹ́ ọmọ Luka ó ṣe ṣàlàyé ìdí tí wọ́n ṣe wá ṣe ìwọ́de pàápàá jùlọ. Wọ́n ti ṣojáju odi tí a fi wá sí ìlú òní àwa fún jàgídíjàgan àwa fún ìgà fún àṣeyọrí àti ìtumọ̀ ni la wá fún torí pé àwọn Yorùbá pé iṣu atẹnumọ́ràn kì í jóná àbí bẹ́ẹ̀ kọ́ Sunday Igbòho ọmọ wa ni ẹ̀jẹ̀ wa ni ọmọ ọkọ Yorùbá ni a dẹ̀ fẹ́ kó wà bí tó wà àti social media lẹ́kọ̀ọ́ àwọn ènìyàn ń ṣe oríṣiríṣi nǹkan lókè ọ̀ya ṣùgbọ́n tí wọ́n lè fa lára bó ṣe wù wọ́n Gumi Dasko sí inú igbó ó lóun fẹ́ ran àwọn bandit lọ́wọ́ àpapọ̀ ẹ̀mí tó ń létí pé gbogbo ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ nínú ìwọ́de yìí èròǹgbà kan tí wọ́n ní tí ẹnikẹ́ni kò sì lè yẹ BBC wò lórí ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ pé gbogbo ọ̀rọ̀ tí àwọn olùwọ́de yìí bá sọ yìí ni ọ̀rọ̀ náà jẹ́ ti wọ́n ní o jẹ́ èròǹgbà ọkàn ilé-èkìtì ti BBC tí ẹnikẹ́ni kò lè yẹ BBC wò lórí àwọn ọ̀rọ̀ yìí náà kò jáde o kò ní kò jọba mú o ó dẹ̀ wà níbẹ̀ ṣùgbọ́n a ní ìgbàgbọ́ sí gómìnà wa nípínlẹ̀ ondo torí pé wọn ò ṣe oníkóbókóbó èèyàn wọn ò jọ àwọn kan lọ́hùn-ún èyí tí wọ́n bá fẹ́ ṣe wọ́n á dúró tí wọ́n á sì ṣe ìdí ni èyí tí gbogbo àwa tó wà nípínlẹ̀ ondo dájọ́ ọmọ ọkọ Yorùbá sọ pé a fẹ́ dì wọ́n mú a fẹ́ dì wọ́n létí aṣọ mú kí wọ́n bá aṣọ ọ̀rọ̀ wa kó níyanjú kí Sunday Igbòho ò ṣà kó dé bá wa níbi láyọ̀ àti àlàáfíà a ní bàbá pé ó máa ṣe ṣàbí kò ní ṣe ṣe Akérèdọ́lù máa ṣe fún àbí kò ní ṣe fún wa torí pé ọmọ ọkọ Yorùbá ni torí pé ó jẹ́ ọmọ ọkọ Yorùbá ló fi jẹ́ aṣáájú láàrin àwọn gómìnà ní ilẹ̀ Yorùbá ó sì ń ṣe é ṣe bẹ́ẹ̀ ó máa ṣe ṣàbí kò ní ṣe ṣe ẹjẹ́ àpàdánwọ́n lákàn fún lẹ́ẹ̀kan sí a fi ń dá yín lójú pípé tí gómìnà ń bá a ṣe wà ní ọ́fíìsì gómìnà
Ibiti oludamoran agba gomina lori oro abo ilu iyan like bodo jumo fe ba awon oluwode isoro so ati wa ni ilu Akure lori kon bi bisi ni zuba na ni nibi ti asoju gomina ipinle Ondo oludamoran agba lori oro abo ilu alaji ti mo dojumo ti fe ba awon oluwode isoro. Thank you very much. We don't want to waste much of our time. Everyone, see, I just want to be loyal. Let's come on to see. We want to know the status of this protest. Is it violent protest or peaceful protest? It's 100% peaceful, sir. But if you don't see it being peaceful while working in the office, yeah, so the government, the government is not around, that somebody has been mandated to address you. Let us make it for being peaceful. Let us take that thing for peacefulness. The government office has prevented from opening. People going out have prevented from going out. It has an element of violence. Look at it. And to remove that from public and portray it as a full and complete peaceful protest. Please, for God's sake, let's do it. Okay, sir. Let me respond. We are very sorry for that, sir. Gbogbo ibo te so ah le baro fi ase gbo omo mi ba ni wa ah gbo ibo So olu damoro agba ti gomina lori ora bolu ti so fun won pe kon sun meyin ki o ma di anybody office gomina ki won te le wa ba won soro o sala fun won pe won se di ojo ona gomina yen ko sun won won de ti gba lati sun meyin o ko to di pe won ma ba won soro ko to di pe won ma lo mo le ka ro ko ma lo le ara e Thank you.
ìlú àkùrẹ́ náà ni a ṣe wáyé o ní agbègbè alágbàkà ní ọ́fíìsì gómìnà ìpínlẹ̀ ondo níbi tí àwọn tó jà fún yorùbá nation àpapọ̀ ẹgbẹ́ ọmọ yorùbá ti ìpínlẹ̀ ondo tí wọ́n ti ń ṣèwọ́de fún òmìnira sunday igbòho tí wọ́n wà ní àhámọ́ ní orílẹ̀-èdè benin bíi oṣù mélòó sẹ́yìn báyìí. Olùdámọ̀ràn àgbà gómìnà ìpínlẹ̀ ondo lórí ọ̀rọ̀ ààbò ìlú ìyẹn jimo dojúmọ́ ti bá wọn sọ̀rọ̀ ní ráńpẹ́ o ó ṣàlàyé pé ẹlòmíì túnbọ̀ láti wá bá wọn sọ̀rọ̀ àmọ́ kí wọ́n kúrò ní ojú ọ̀nà tí ó má di pé wọ́n ń dí àwọn èèyàn lọ́wọ́ láti wọ ọ́fíìsì gómìnà. Ìlú àkùrẹ́ náà ni a ṣe wáyé lórí ìkànnì BBC News Yorùbá níbi tí àpapọ̀ ẹgbẹ́ ọmọ Yorùbá tipinlẹ̀ Ondo ti ṣe ìwọ́de fún òmìnira Sunday Igbòho. A sọ fún yín lẹ́ẹ̀kan pé wọ́n bẹ̀rẹ̀ ìwọ́de láti agbègbè Old Garage nílùú Àkùrẹ́ tí wọ́n sì rìn lọ sí àárín ọjà títí wọ́n fi dé NEPA kí ó di pé wọ́n dé ọ́fíìsì gómìnà níbí tí wọ́n sọ wípé dandan ni o kí gómìnà tàbí aṣojú ẹ̀ bá wọn sọ̀rọ̀. Wọ́n ní pé tí wọ́n náà wọ̀ ní kúrò mí o tí àfi kí aṣojú gómìnà kó bá wọn sọ̀rọ̀. Olùbádámọ̀ràn gómìnà lórí ọ̀rọ̀ àbòlú ìyẹn Alhaji Jimoh Dojúmọ́ ti bá wọn sọ̀rọ̀ ráńpẹ́ àmọ́ ó ní kí wọ́n sẹ́yìn kí wọ́n máa di ẹnu bodi ọ́fíìsì gómìnà kí ẹni tó máa bá wọn sọ̀rọ̀ lè bá wọn sọ̀rọ̀ dáadáa. Àmọ́ àwọn tó fi ìwẹ̀nú hàn sọ wípé tí ẹnikẹ́ni kò bá dá wọn lóhùn àwọn ò ní kúrò ní iwájú ọ́fíìsì gómìnà. Yorùbá nation!
Nous pe eni to ye ko wa ba won soro ti de o so wi pe ti awon ba ti reni yin laipe ni awon ma pada si ibode office gomina lati pada lati tu di be lekan si tori pe awon ti jo fi bi opolopo yin akọwé àgbà ìpínlẹ̀ Ondo ìyẹn ọmọọba obìnrin Ọlájìní Odù òun náà ni ó fẹ́ bá àwọn olùwọ́de yìí sọ̀rọ̀. Lójú fọ́nrán yín náà lẹ ti ń rí akọ̀wé àgbà ìpínlẹ̀ Ondo ìyẹn ọmọọba obìnrin Ọlájìní Odù àwọn ni wọ́n fẹ́ bá àwọn olùwọ́de yìí sọ̀rọ̀ ní ọ̀sán yìí. wọ́n ṣẹ̀ débí ní sáà yìí ni o lẹ́yìn ìgbà tí àwọn èèyàn ti dúró fún yìí. Ẹ̀dọ̀ wọ́n tó ní ká sí síwájú ẹni wọ́n dùn wá àdúṣe ní ẹ̀rù. Àkókò ti tó fún aṣojú gómìnà ìpínlẹ̀ Ondo ìyẹn Olúwarotimi Akérèdọ́lù tí akọ̀wé àgbà ọmọọba obìnrin Ọlájìní Odù ṣàjọjú fún láti bá wọn sọ̀rọ̀ nípa ìfẹ̀hónúhàn tí wọ́n ń ṣe lẹ́ni fún olóyè Sunday Igbòho. Lójú fọ́nrán yín ni ọmọọba obìnrin Ọlájìní Odù tí wọ́n jẹ́ akọ̀wé àgbà nípínlẹ̀ Ondo. Àwọn náà ṣì ni aṣojú gómìnà láti wá bá wọn sọ̀rọ̀ nípa ìwòrán tí wọ́n ṣe ní ẹni. Ẹni sùn ẹni bọ̀ kó ta fẹ́ sọ àwọn ní SSG wa gbọ́dọ̀ pẹ̀ mọ́ dáadáa wọ́n ṣe lè pamọ́.
Jesus. Abi, I will not ever buy you so. So, the Baba, I will ever buy you. Follow our government, who let do? Toja Baba, Aki, Aki, back a jewel. Tell not to Jeba Baba. Back on all, Aki, Mama, what to one be? Ti won ki sale jo kankan ninu wa ba ti e ri won ri an gbo oruko yen yen mama wa ti won je akowe agba fun ipinle Ondo e je pa te won fun won a de ki baba wa Alhaji Dojumo eyi na won sale jo wa akiyin ati gbogbo awon ti e jo kan worin wa bi gbogbo yin laki awa te nwo won yi awa omo yin ni ma awa omo yin ni sa itori nta de se wa oni itori egbon wa arakunrin wa Sunday adeni adeyemo mami wa amọ daju pe nta ba so leni e ma ba wa so fun gomina wa awa o so eleyi lati fi wa oju rere gomina sugbon amọ ti fe gbe gomina ipinle Ondo ki pa mo sabe ikakan o ma so bo se ri ni idi niyan ta se wa sibi gbogbo yin patale mo to sele so loye Sunday Igboro ko si bi ti won ti mo ni Nigeria yi inta wa o le so oro to ndu wa loko ti so ti gbogbo wa patata le so jade Sunday Igboro jade o ba wa so ijoba po gbogbo ara ilu de gba sugbon je ko ibanuje fun wa orisirisi eyi to ba oko wa je julo ni wipe awa ri pe gbogbo eyin baba wa gbogbo eyin agbaagba ni ile Yoruba e wa dake lori oro yi ita to mo kuni ita ki se ja re ita wa won yi nitori ola wa ni mama mi e ba wa so fun gomina awa mo iba ti won ko sugbon mo pa wa iku pa wa eni akawe ati kawe a ri se atunika lo soko mo mi a mọ soko o je ka ro ko duro si ibo la fe lo ma abeyi gomina wa ni ipinle Ondo awon ni alaga fun gbogbo gomina ni gbogbo ile Yoruba a de wa ni olotun lo si pe ko si ta tun ma se tawon gomina ba ti e gbo si a dodo Akeredolu tori pe o ma tẹti sile gboyin abi wo pa ra ibi ta se wa loni niyan pẹ̀lú ipò tí Ọlọ́run fi gómìnà yìí sí àtàwọn gómìnà ilẹ̀ Yorùbá tó kù tí wọn ò bá lè gbéra kí wọ́n lọ bá President Alon of Benin Republic wípé ọmọ wa lọmọkùnrin yẹn yọ̀ǹda ẹ̀ fún wa kò lẹ́sẹ̀ ẹ bá wa tún sílẹ̀ kẹ bá wa sọ fún gómìnà kọ́ má fi ohunkóhun halẹ̀ mọ́ wa o kọ́ má lé wa o ojú mi rèé ọmọ ọdún kàdí mò ń jẹ́ ẹ bá wa bẹ̀ wọ́n àti dss àárín wọn gẹgẹ bí ọta wa àjọ wà nínú wàhálà yìí o bẹẹ ni àbí bẹẹ kọ kọ má rí wa bí ọta wọn o kọ má dẹ lé wa káfíìn we don't want them to hurt us ọmọ yín la jẹ ọ̀la yín ni wa abẹ̀wò nítorí tọ́lọ́ o ẹ bá wa bẹ gómìnà wípé àbí bẹẹ kọ. Adáwọ̀ Yorùbá ti wá ṣàlàyé fún aṣojú gómìnà ìdí tí wọ́n ṣe wá síbí lẹ́nu ẹ̀. Àkọ́kọ́ ti tó fún aṣojú gómìnà láti bá àwọn olùwọ́ yẹn sọ̀rọ̀. Ẹyin ọmọ Oduwa. Bàbá wa sọ̀rọ̀. Ẹyin ọmọ Oduwa. Ẹyin ọmọ Ondo State.
Senator, aṣojú gómìnà. Ẹ̀yin ọmọ ẹ̀. Kini yóò sọ̀rọ̀ kí ló dé? Ẹ jẹ́ kí Bọ́mi sọ̀rọ̀ ká gbọ́ wọn dájọ́. Oya o ti hàn bẹ́yẹn, o ti hàn. Ṣé kọ́ No, I don't want to be with us. Mama mi. Ọmọ wa ni lẹ́yìn ọgbà ni, ara wa ni, ní nǹkan kò gbọdọ̀ sí, bẹ́ẹ̀ ma lọ lọ́hùn-ún, nǹkan ò dẹ̀ ní ṣe. Ọ̀gá wa, arákùnrin, ó ti gbìyànjú. Ọmọ obìnrin, ọlájúwọ́n, ọdún, ó lè lọ síbi ní pé òun fẹ́ lọ́hùn-ún. Ọ̀nì ń bà, ká nígbà tó ṣe. Ọmọ bàbá bìnrin, ọlájúwọ́n, ọdún, ó lè lọ síbi ní pé òun fẹ́ lọ́hùn-ún. Ònì ń bà wọ́n, olùwọ́de yìí sọ lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ṣe tún wá lọ́sàn-án yìí sí, ẹ tún wá kí wá ní.
Akọ̀wé àgbà nípínlẹ̀ Ondo, ìyẹn ọmọbìnrin Ọládé ní ojú, wọ́n ṣẹ̀ṣẹ̀ bá àwọn olùwọ́de yìí sọ̀rọ̀. Wọ́n sì fi wọ́n lọ́kàn balẹ̀ pé kò sí nǹkan tó máa ṣe Sunday Ìgbòho, pé lágbára Ọlọ́run ní Sunday Ìgbòho, Sunday Ìgbòho máa padà sí ìlú Nàìjíríà. Wọ́n fi dá wọn lójú pé gómìnà Akérèdọ́lù kò ìlú tó bá ń lọ ló máa ń kojú sí. Àwọn dẹ̀ nígbà gbàgbọ́ pé gbogbo ìgbésẹ̀ tí ó gbé náà fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá ni. Èyí tó ṣe kókó ni pé ẹ bá wa pe àwọn security agents lọ. Wọ́n máa tún ẹ̀sìn lọ, wọ́n máa dẹ̀ fún ọ̀tún. We are peaceful people. Tá a bá ń sọ ọ̀rọ̀ pé a fẹ́ self-determination. Kì í ṣe ẹ̀ṣẹ̀ akọ̀sọ yẹn fún yín ni wọ́n ní ẹ̀jọ́. A dẹ̀ ti garanti yín pé gbogbo àwa tá a wà ń bú. Tá a bá ti ń parí sí i, a lọ ní wa. Ẹnikẹ́ni tó bá dúró sí tòsí, tọ́lọ́pàá bá gbé ọmọ ilé yá ọdún ìmọ̀lẹ́ àti sọ ká fẹ́ sọ àdúrà ẹ̀kọ́ kò jù bẹ́ẹ̀ lọ God bless you thank you. Ìrẹ̀wá orílẹ̀-èdè Kàdéjà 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 fàyè rí ìjàgbọ̀ wà. Thank you.